الله نور السماوات والأرض مثل نوره كمشكاة فيها مصباح المصباح في زجاجة الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة يوقد من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية الحمد لله الذي خلق الإنسان لعبادته القائل في كتابه العزيز وما خلقت الجن والإنس إلا ليعبدون ثم الصلاة والسلام على من بعث رسولا محمد صلى الله عليه وسلم الذي بعث لهداية الناس إلى كافة الناس وهو بشير ونذير وعلى آله وأصحابه وأزواجه أمهات المؤمنين الطاهرات صلاة دائمة إلى يوم الدين ثم أما بعد أقبلني فولون ọba tí ó dá èèyàn lásán kò dá àlìjànú lásán nítorí ẹ̀dáwa náà nítorí ìmọ̀ ajọ́sìn fún ìkẹ́ ìgẹ̀ kó wọn bá ẹni tó jẹ́ aṣíwájú wa anabuwa muhammad ẹni tí ọlọ́run ọba gbé dìde láti lè máa ṣe ìtọ́sọ́nà fún àwọn ọmọ ẹ̀dá ènìyàn kó máa bá wọn sọ abẹ́ anabi kó máa bá àwọn aráalé ànábì kó máa bá àwọn ìyàwó àwọn ànábì tó yẹ pé àwọn nìyá wa mùmìnì ìkí ọlọ́run ọlọ́run kó máa bá ogun wọn gbé kó sì máa bá ogun àwa tí à ń tẹ́lẹ̀ anabuwa muhammad sallallahu alaihi wasallam kó máa bá wa náà lọ gbé lọ títí láéláé lẹ́yìn yìí nǹkan tí a fẹ́ fi bára wa sọ̀rọ̀ lọ tún kìnní yẹn ṣe kò lè ó lè hàn bẹ́ẹ̀ nǹkan tí a fẹ́ fi bára wa sọ̀rọ̀ òun náà ni tí a ń pè ní ṣáwázà wà dájàl tí a bá dákọ ṣáwázà wà dájàl èdè lárúbá la sọ àmọ́ tá a bá fẹ́ sọ ní èdè yorùbá òun náà ni àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ baba aláwo wọ́n ń ṣiṣẹ́ baba aláwo tán dẹ̀ tó ń fi rọ́kùn àbí ká sọ wípé àwọn tí wọ́n gbéṣẹ́ baba aláwo dání pẹ̀lú irọ́ àbí ká pè pé àwọn tí wọ́n ń ṣiṣẹ́ 419 léyìí tí àwọn yorùbá mọ̀ ní nínú mustalahu yorùbá tí wọ́n ń pè níṣẹ́ jálàbí òun làwọn àwọn yorùbá sọ di iṣẹ́ jálàbí ẹ rí ká tó máa bọ̀rọ̀ lọ mò ń kí ẹ̀yin ọmọ ìyá mi lọ́kùnrin àti lóbìnrin lọ́mọdé àti lágbà ní kíkí tí a máa jọ kíra wa níjọ gbèǹde àlùkí a mọ̀ ipe assalamu alaikum wa rahmatullahi
wa barakatuhu. Ike olon, olon, ore ajen jen ta oluwa, oma baye mi ate yigbilo titi lai lai. Ami. Atuwa fi asiko yi ma shadua fwa wama yawa. Ube yama yawa lokuni, lobini, oju tongo wa, ate titongo wa. Ipi oju te fi mwo wa olon ni jo fo. Eti te fi mbo wa olon ni jo di. Owo yin, ti e wa fi mwo owo yin, lati fi ra data. Lati ma fi wo wa. Lati ma fi gbo wa owo na olohun ni jo parun owo yin na olohun ni jo parun olohun o tun ma bukun yin olohun o je ki ilo siwaju le ma ri ninu ise yin a bero awon mo ya wa e ma ba wa share video wa yi e ba wa share e nitori pe ka ṣia e lo ma tun fi wulo fa won mi ti won raye lati wa gbo wa ka ṣia e lo ma fi wulo fun awon mi to e pe oro yen ba won wi ka ṣia e lo ma fi wulo fun awon mi ti won ti erin pa center fe so yi ri kon ma tun wa fi fall sinu e eri nkan ti ala fe soro lori e kese nkan ti opolopo yin o ti mo ati mo a de tin so ti pe ati so ti pe awon eyan ni won bere ipe ki a soro lori topic yen ni itori pe opolopo eyan won ti ka awon afa won ti ka opolopo afa won ka won kun elebo agboro sora lati le mo pe eyan kan ni keferi le to ja si ni pe o sese ko ma je keferi ni waju olohun ki wo de mo pe keferi hadisi ni to duro gedegbe lodo anabi muhammad sallallahu anabi ni en ba ju ko omo ye to ba le loko keferi anabi ni ti e wa se be anabi ni ti e wa se be anabi je ko ye wa yi pe aya bi ki oro to nto hun yen so ko pada si lodo eri bayi e wa ri ki la n pe ni ise shawaza gan ashawaza fi loga ki la n pe ni shawaza gan òun náà ni n tí èèyàn ń pọ fọ ṣìríkíyà sí kí làwọn fọ ṣìríkíyà ta míì òun ni pé bí kéèyàn bu ẹbu sọwọ kó wa máa sọ yí pé àti òro abìyẹ yàbáyàbá lorúkọ tá à ń pàwọn ẹlẹyẹ àkàlàmàgò lorúkọ tá à ń pàwọn ọ̀yá àwọlé láì ṣílẹ̀kùn lorúkọ tá à ń pa àwọn ọ̀yá mi òṣòròǹgà ìtumọ̀ ṣáwáza nìyẹn tàbá tún ń lọ wò ó ń bò míì á rò pé àṣáwáza òun náà ni ká mú orí ológbò kágun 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 ká wá máa pọfọ tí ò dá sí ká wá yí mọ́ṣẹ ká wá gbé fúnyàn ṣáwáza nìyẹn ọ̀rọ̀ wa pọ̀ lórí ẹ̀ lọ rẹpẹtẹ ẹ wá rí n tá à ń pè ní dajjal nítorí pé kẹlìmà tẹ́ni mọ́rọ̀ kàbàtẹ́ yìí ni kẹlìmà méjì ni tí méjèèjì dẹ̀ gúnra wọn a ní ṣáwáza wà dajjal n tá à ń pè ní dajjal gangan òun náà ni òpùrọ́ ẹni tó bá ń ṣiṣẹ́ ṣáwáza yóò máa parọ́ yóò jáde ìdáwò lè kẹfì a máa rí lọ́dọ̀ ẹ̀ irọ́ pípa wà yóò jáde ìdáwò lè fasad a máa rí àwọn aburú tó pọ̀ lọ́dọ̀ ẹ̀ ẹ̀rí àwọn tí wọ́n wá gbéṣẹ́ ìdání àwọn là ń pè ní mushawizuna
awon alimushawizuna wa dajjalun awon okuro iyan ni pe eni to gbese yen dani okuro awon elebo awon tan sise ebo sise e wa ri awon ton wa se yi ka kokko mu latara ipe ni ka gbe ise yepe kale ipe anazaru ila turab au ila romuli kawo yepe ni o kawo glass ni o kawo mi ni o ali yujadu shay'un ija won ni yi ri nkan kan kala wallahi won ri anything pelu e to ba mu ninu oro olohun to lo so ipe alimul ghaibi wa shahada oun lo ba to mo koko to de mo gbangba wala yuzhiru ala ghaibihi ahada eni kan o mo ikoko olohun ko se ni to le so ikoko ko si eyan kan ta fi oro ikoko mo to ba se inshara lo ba anabi wa idris alayhi salatu wassalam ipe ona man teyepe o de man ri iran olohun fi fun ni mujiza ni nipa ipe asiko anabi idris ye ri gbogbo awon anabi olohun ni to nsele lasiko won la fi fun won ni mujizat la fi ko won ni awon eko yen inahu iwon wo yepe fun anabi idris tarbiyatun ilmiyatun ilahiyya yen ni pe olohun oba lo gbele lowo lo fun wa idha nadhara ila turab to ba ti wo yepe yen malaika jibril yo wa gbe nkan to ma sele yen wa fun itori pe iyen la fun ohun tori pe ti won se lasiko eniyan lati le jasi ni pe ko ma je mujiza gbogbo to ba tin sele lasiko anabi kokan la ma fun won anabi wa isa alayhi salatu wassalam afuni imo gbokudide imo lajo afoju gbogbo iru awon idan be yen sele lasiko ti e anabi wa musa alayhi salatu wassalam ani ko ju popale ko dejo ani ko pin odo odo resi ko pin si meji ni itori pe awon sahir awon opidan won po lasiko ti e na be na ni gbogbo awon anabi olohun e wa ra anabi wa muhammad sallallahu afuni alquran mujizatun kubra ni itori pe kini o awon ta ran si awon ni won pe ni fusahu awon ti won da la won tan moro so awa gbe qur'an wa to bori oro won eri ko wa si eyan kan leni ti o wa so fun wa ipe ni yepe wiwo won ko si eri kan a ri eri kan pato fil qur'an wa fi sunan a ri eri kan pato to so ipe ka ma wo yepe nitori ipe kini o oni o ta ala ko pelu nkan to papo mo ikoko eyan kan o si le mo koko ko se ni to le mo koko anabi go anabi wa muhammad sallallahu alaihi wasallam gan fun re anabi ni to ba pe mo mo koko ni mi o ba ti ko gbogbo ori aye yi mi ba ti ko o mi ni pa anabi no mo koko afin ta ba so fun wa ma yantiku anil awa ini huwa illa wa yuha anabi e soro kan ti won ba so fun ayafin tan ba so fun la anabi o so e ri bayi anabi wa muhammad sallallahu o wa so fun wa yi pe kadhabal munajimuna awon tan worawo anabi lo kuro ni won o wala o sadaku koda ko ye pe oro won tun won so yen o wa se ko nge n to gbe lo ba won anabi ni okuro ni won omo ya mi lokunrin ati lobinrin e ri oro esin ko si gbogbo n ta n pe pe ka sin gbere ko si ninu islam gbere gangan sharia lodi si ka ma sin gbere
gbogbo ida won obi wa ko fun wa nipa ipe awon obi wa won mo igba ton ko temi fun mi gbogbo ntan ko ton ko soju mi ten wo yi baba temi yari obinu tori pe mama mi lo lo ko leyin baba mi binu lodun na lohun eri bayi won de ni ti omo kekere o ba ba itan yo ba aroba aroba de ni baba itan ntan so fe mi ni mo so fun yin e gbere gangan o lodi si ofin islam e wa ri gbogbo awon nkan ti o ba ti jomo nti o ba ti si tolorun oba nbe to ti jo ogun to ba ti jomo nkan ti o si tolorun nbe bi ka we tira ejo eje e so fun mi tira wiwe so wa ninu islam tira wiwe bi ka we tira awon looto awon ulama jiyan lori e awon ulama won ni argument lori tira wiwe awon ulama jiyan lori e won jiyan lori e ama seri ti eyan ba we tira to ba fi sapo ti nkan kan ba fe sele si ibi tira eni o kokko lo kan o kokko lo instead kokan e lo sodo olohun olohun de so yi pe idiuni e ma pe mi o astajibu lakum emi a ma da yin lohun nitori pe emi olohun oba ni mo ma ndahun pepe eru ti eru kan ti nkan kan ba sele si to na de kirun dada itori pe ohun gaga lo ma nje kolohun tete daun ti o wa npe olohun oba olohun ada lohun ama ti eru ba fi tira sapo okan ibi tira yen ni okoko lo pe ye yo mu tira yen dani adama yusamma al istighatha ila ghairi llah o gbe okan e si bi nkan mi ti e se tolohun ni e anabi de so yi pe en to ba fe pe to ba fe waso nbi kankan ko waso nbi ko pe olohun ba ko so olohun ni obo oluso anabi ni e gboro se istighatha lo si bi nkan mi eri omo ya mi lokunrin ati ni obirin seroro shawaza wa dajal oro to fenu ni oro to fenu ni seri gbogbo eni to ba nse ise yen wọ́n a máa parọ́ ìrọ́pọ̀ wọ́n á dẹ̀ máa ṣe ìṣekúṣe àìmọye àwọn tó yẹ pé wọ́n máa ṣe ìṣekúṣe pẹ̀lú àwọn obìnrin olóbìnrin nítorí pé obìnrin ló máa ń pọ̀jù tán máa ń lọ wòṣẹ́ ẹ wá gbọ́ gbogbo ẹni tó bá lọ ń bá wọn ànábì wá sọ yí pé ànábì ni mọ́nẹ́ àtà àráfà en to ba lo ba kan wo nwo nibi yepe kan ba nwo yepe abi kan wo nwo nibi glass abi kan wo nwo nibi omi pelu wahala kan to sele si anabi so yi pe on ton far kodi kafara on ton ti o ti se o ti se keferi bima anzala ala muhammadin ibomi oni fakodi ashraka ohun to ohun ti sebo bima anzala ala muhammadin eri keyan lo ba yemi wo ohun la nabi fi soro eleyi pe ko ye ka ma lo ba awon yemi wo ni itori yi pe kini o won ri nkan kan wọ́n rẹ̀ anything àwọn yẹ̀mí wo tó máa ń da lérú wọ́n á gbé irọ́ ńláńlá ẹlòmíì wọ́n á gbé nǹkan tó pé yóò máa jẹ́ kí ìdààmú ba yóò máa darẹ̀ láàmú yóò máa sáré lọ sókè sáré lọ sílẹ̀ sáré lọ sókè sáré lẹ sílẹ̀ lọ́nà tí ó kù díẹ̀ káàtó ẹ̀rí ẹlòmíì máa náwó ó máa nára
obirin mi iyawo yawo won a ba se ranu idori pe yani miftahul fasad kokoro iranu ni ka ma lo ba fa ko ye wawo adua nbe ta nabi fun wa adua po adua po ta nabi fun wa e ma wo le o anki adua po ti anabi muhammad sallam ta nabi fun wa eri elomi ngba mi alala ala to ba la yen o le jaye ala ajaya ni boyo ku le enikan ti pe mi ri ngba ti mo wa nigeria egbon to hun yen lo pe mi pe aburo hun o ma nla lo oku o ma nla lo oku europe lo de wa o wa wale igba to wale asha lo shadua won ro pe boye mi ma ni nkan kan ti ma we abose kan awe ise gbugbu yen ti wa ashadua fun won alhamdulillah be na la won mi na n wa be adua ni itori pe adua usayful mu'minin ba na bi se wi ni yen be adua ni da mu'mini adua mukhli ibada ta lo ma wa laye ti wa la oni sele si ko si be yan se ma wa laye yo ri dudun yo ri itoku de ka to adua la ma fi to eri a ni gba ka ma gbera wa lo ba anybody lati le ja si ni pe ku won le je owo wa won a tun paro fun wa gbogbo awon kini o si ninu islam omo ya mi lokunrin ati lobirin ododo so pe ka mo so hun gege bi question ti awon ti won bere question ti won bere a kan fi down question ni iyen la fi se ni small topic o si ninu islam o itori pe ise 419 ni ise shawaza wa dajjal ise 419 ni won paro fun yin won awon mi a pada ma show e fun yin pelu ogbo ti olorun ba bawo ni won se ma nse awon ise yen won le mu paper fun fun yin pa wa ni ke soro si te ba soro si paper fun fun e ni ri nkan kan be o e soro si e ti soro si tan awon gaga ti ko nkan si be to le mo yi pe won ti ko nkan si paper yen ko si ogbon to le da o le mo yi pe paper to won mu fun yen won ti ko nkan si o nikan na lo ma mo yi pe ohun ti ko nkan si iwo iwo ti won mu paper yen fun iwo kan ri paper yen pe o fun fun awa fi nkan pa loju fun e iwo ti daniyan si paper wa ni ko so ko biri lowo paper pe to kini nkan ta ma se si oro to gbe wa yi ngba to ba ma wa fi owo pa to ba ma soro tan tawon ti won ti ni tan ma fi pa oni mo tan ba ti fi pa ba nkan ya kan han ni won wa in to ma ko sibe pe won ni ko ra odidi malu merin odidi malu merin lo na malu e yo kokan elu ni won ni ra odidi malu merin wa tun gbe bi 2 million kale wa tun ra igan aso wa ra epo iwo to je pe wahala ba e wahala lo ba e ni bi business ye boya owo business ye on ku de ka to won so fun e pe adua ni ko tera mo
nda o ma awon wa fi kun wahala re won a tu fi kun a ma adamu ki elomi obirin mi boya ko ni iwa nile oko e ni lo fi ni problem pelu oko istel kan si wa si fun yi pe eyin na tun wa yin se won ma wa iwa ku wa fun gbogbo eleyi o si ninu Islam eri omo ya mi lokunrin ati lobirin a pada so fun yin ona wo ni ti afa ba mu eyin dani eyin to ba mu eyin fun e pe eyin to mu fun e yi wo lo fo mole to ba fo eyin mole iya bere to ba ba nbe ko so fun e iye iye to ba wa nbe ko wa so fun o ti ni mo se ma nfi gugu e si akan ni o fi para ni to ba ti fi para to dele to fo mole to kan ba bere mewa ni ye abere mewa gba to ba doda fa abere mewa ni mo ba o wa so fun e pe abere awon aye niyan la lo njaye ta lo nje aye ala bere awon aye niyan o tun wa ri yeye nbe run a iye awon ya niyan la ilaha illa allah a pada so fun e elomi a gbe nkankan kale nkan yen o ma soro wo ro pe nkan babara kan lo nsoro ni kore atan ba tu bere aya tal kursi lowo nkan na yo tu ka le ni hello la ila illa huwa ala ayyu laqayum la tasu sinnatu wala naumu lahu ma fi samawati wa ma fi al-ardi won ti fi ko awon eyan lo mi obe lo wa ni en to nsoro yen o lodo afa pa lo san yin ni dumma na ko le npe ni adummatu ta she biire dummatun bi lu'bat al-atfal won a so yi pe in to nsoro yen o osan yin ni osan to wa nsoro yen oni o ma so gbogbo ntun to fe yo ma so gbogbo awon nkan to gboro se fun e wo oni ri sugbon wa ma gbo a pada so fun e ta lo nsoro imi le wa to ma wa ninu eyan mi le wa nu yara ti o ma soro oni system tu won fi se ise gbogbo kini e se awon 419 ni a wa so fun wa gbogbo eni to ba wa tin se iru ise be won kin se afa eje ka yo kelima afa kuro lara won emi pe won ni alu ifa alufa kifa je emi o so pe ni bayi lo nse o gbogbo eni ko man eni ti eni keni aye eni keni to ba ti nse ru ise yen awon la npe ni alu ifa kifa je won se afa nitori pe alawon afa to da nile yoruba tun won de ni beru olohun ida won de bi nse jeun ni won bi nse awon ni bi jeun ni won wa so di ise ton ma fe fi la laye
زيتها يضيء ولو لم تمسسه نار نور على نور يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم.